ẹ káre ẹ̀yin ọ̀ṣálẹ̀ mi ẹ káre. Ẹ yí padà, ẹ gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Kí ni mo ń gbọ́ yín? Ṣé kì í ṣe àwọn pàǹtí tó wá sílùú wa tó ń dàlú wa rú àwọn ni mo ń gbégbé rẹ̀ yìí? Ẹ yí padà. Tójú èmi àti bábúlé kanra wa lónìí. Nǹkan tẹ́ ẹ jẹ tẹ́lẹ̀ ẹkùn. Màá béèrè lọ́wọ́ yín. Jésù nífẹ̀ẹ́ yín. Ó ń pè yín wípé ẹ wá. Sister Rebecca, ṣé kò kí ń ṣe ojú ọ̀nà ilé bàbá tí wọ́n ń sọ wípé òun ló ní ògùn jù nínú ìlú yìí? Ṣé kò kí ń ṣe ojú ọ̀nà yẹn nìyẹn? A ti súnmọ́ bẹ̀ tán ó dàbí pé bàbá yẹn nìyẹn. Ohun tí Ọlọ́run rán wa wá inú ìlú yìí pé ká wá ṣe òun náà nìyẹn. Àwọn tí ò gba Jésù ní Olúwa àti Olùgbàlà, àwọn la fẹ́ lọ́dọ̀ fún. Ẹ jẹ́ ká lọ́dọ̀ bàbá yẹn, ká lọ wàásù Jésù fún. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ wípé ó máa gbọ́ tiwa. Ẹ máa kọrin lọ. Ẹ yí padà, ìwà ìkà ẹ filẹ̀. Ẹ káàárọ̀ sà. Ẹ kàn. Ó ní wọn lẹ́ ń kọ nílé mi. Bàbá, Ẹ káre. ṣé ẹ rí, Jésù ó fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa wípé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ yóò ní ìyè àìnípẹ̀kun. Òun ló fà á la fi tọ̀ yín wá wípé ṣé rí aṣọ tẹ́ kó sọ́rùn yín kò lè gbé yín déjọba Ọlọ́run àyàfi kẹ́ ẹ gba Jésù ní Olúwa àti Olùgbàlà yín. Òun nìkan ní ọ̀nà kan ṣoṣo tẹ́ lè gbà dé ọ̀run. Gbogbo èyí tẹ́ ń ṣe yìí ẹ pátì kẹ́ ẹ máa tọ̀ Jésù lẹ́yìn. Ó tóbi tó dé yẹn. Àbí ìwọ ni pásítọ̀ Benjamin tó wọnú ìlú wa ní oṣù kan síbí? Bẹ́ẹ̀ni, èmi ni Ọlọ́run gba owó ẹ̀ fi ṣiṣẹ́ ìyanu nínú ìlú yìí. Tó ń yí àwọn ènìyàn lọ́kàn padà sí Jésù. Àbí kí ni mo gbọ́? Wọ́n ló ń dárúkọ Jésù nílùú wa. Point of correction. Kò kí ń ṣe Jésù. Jésù. Ẹ kígbe Jésù. Sẹ́yìn náà ti rí sí pé Jésù ní agbára tó pọ̀. Àwọn òrìṣà bàbá mi tẹ́mi kì í sì tí mo jogún àwọn bàbá mi. Ìwọ ní kémi pàtì kí n máa tẹ̀lé Jésù. Kò ṣeé ṣe. Mi ò ní ọ̀pọ̀ tí mo fẹ́ bá àwọn àti àwọn pàǹtí tó kó tẹ́yìn tó kó wọn sọ. Ìgbà tí mo bá ń sọ ni pé mo fún ọ lónìí àti ọjọ́ mẹ́ta kẹ́ ẹ kó gbogbo ẹrù yín kẹ́ ẹ kó nílùú wa. Bí ó bá ṣe bẹ́ẹ̀ ẹ ó rí pípa ojú mi. Ṣé rí, Ọlọ́run ló rán wa wá ní ìlú yìí. Tí àbádẹ́ tí parí iṣẹ́ tọ́lọ́run rán wa wá ṣe a lè kúrò. Èmi mọ̀ wípé Ọlọ́run ó máa fira hàn yín. Ẹ̀yin tiwa ẹ jẹ́ ká máa lọ. Ọlọ́run á ṣiṣẹ́ ìyanu. Ẹ̀yin ẹ tí mọ kankan. Èmi lórí bí ẹ tí mọ kankan. Ẹ̀yin ìyá mi o, ọ̀tún mi àbá ó ní pápá lálẹ́ àbá òsì mi àṣẹ ó ní pápá lálẹ́ àṣẹ àtọ̀tún àtòsì mo kì í rúbọ ìmọ̀dà ó ní pápá láyè tó wọlé èmi eléré èpelépè ìrádúrà òjò tẹnu baṣọ wọlé ìta fìdí ẹnu kankan kú sí ẹ̀yẹ ẹ̀ ní sọpẹ́ mi ṣeré ẹ̀ mọ́. Àṣẹ mi rèé, àṣẹ òrìṣà inú mi gbogbo yín pátá lọ yìí mi ò fẹ́ kẹ́ ẹ délé ọjọ́ mẹ́ta ni mo fún mi àmọ́ ẹ ti múnú bí mi ò ní jẹ́ kẹ́ ẹ délé afẹ́fẹ́ tó ṣe kó wẹ́rẹ́wẹ́rẹ́ mo fẹ́ kó o fẹ́ lù wọ́n báyìí àti gbogbo àwọn tó wá kò sẹ́nìkan tó yẹ kó dé inú wọn. Ẹsẹ̀ mi.